Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ bá ti ń wò wá. Èmi ọmọ yín, èmi àbúrò yín, èmi olólùfẹ́ yín lórí ìkànnì Ìbíyẹmí TV ló ń kí gbogbo yín. A kú ojúmọ́ ire, a kú ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ire ni. Ọ̀nà ó ṣí, bẹ́ẹ̀ sì ni ọ̀nà yóò là fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí wá. Gbogbo ẹni tẹ́ bá lè darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like, ẹ bá wa love ẹ̀. Ìṣọ̀kan gbogbo ọmọ káàárọ̀ oòjíire, òun ló gbọ́dọ̀ jẹ́ gbogbo wa lógún. Ìṣọ̀kan gbogbo àwọn lọ́balọ́ba wa ló gbọ́dọ̀ jẹ́ gbogbo wa lógún. Gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, orílẹ̀-èdè wa dandan ni ẹ jẹ́ ká gbà á, ẹ jẹ́ ká jà láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìgbà yẹn gangan ni ọ̀run òdò dé bá wa. Wá Nàìjíríà tá a wà, oko ẹrú ni. Ẹ má jẹ́ kí wọ́n kó èdè àìyedè sí wa láàrin mọ́. Ẹ má jẹ́ kí á jẹ́ kí wọ́n sọ èdè àìyedè sí wa láàrin wọn. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ọba wa tẹ́ wà nílẹ̀ Yorùbá tẹ́ ẹ jọba lé a lórí, ìṣọ̀kan gbogbo wa ló jẹ wá lógún. Òun ló jẹ wá lógún. Ìjọ àgbáyé, ìṣọ̀kan wa làwọn náà ń fẹ́. Àwọn nǹkan tí ó ti ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ jù. Wá Nàìjíríà ti ní òkú èèyàn lọ́rùn ó ti pọ̀ gan-an ni. Wá Nàìjíríà ó sì ní òkú èèyàn lọ́rùn gan-an. Fún ìdí èyí, ẹ jẹ́ ká wa kẹ́kẹ́ àjọmọ Yorùbá, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan, ká kò lábẹ́ ẹ̀, ká lè bá gbégbé àlàáfíà. Ká tó bẹ̀rẹ̀ tí wọ́n sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká kan lásán àtẹnu wa, ṣe ti gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé láti bá mi pín. Ẹ má gbàgbé láti bá mi pín. Ẹ dì mọ́ gbàgbé láti bá mi subscribe sórí YouTube mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìbíyẹmí TV pátápátá ni mo kí o. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́, kú fọmọnìyàn ṣe. Elédùmarè kò ní wálẹ̀ o, ṣe ti gbọ́. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ máa bá wa like, ẹ máa bá wa love ẹ̀. Gbogbo àwọn ẹbá wa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Wá Nàìjíríà kì í ṣe ipò ẹ̀tọ́ wa. Ipò ẹrú ni. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde, ká bọ́ sípò ẹ̀tọ́ wa. Ọmọ aládé ni wá. A kì í ṣe ẹrú anybody. Ọmọ aládé ni wá. A kì í ṣe ẹrú anybody. Ẹ má jẹ́ kí ọmọ ẹlẹ́ran wa máa jẹ egun. Ẹ má jẹ́ kí ọmọ aláṣọ wa
kọ́mọ wọ àkísà kò bójú mu kù díẹ̀ káàtó. Ẹ̀yin ọba wa à ń pariwo fún yín, ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá ló jẹ wá lógún. Ìṣọ̀kan gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire òun la fẹ́. Èyí ò jù mí, èmi ò jù ọ́, a fẹ́ mọ́. Ẹ má jẹ́ ká máa ṣe kéétà ara wa mọ́. Kéétà tá à ń ṣe láàrin ara wa òun ní ń fà wá sẹ́yìn, òun ní sọ wá dèrò ẹ̀yìn. Tí a bá ti dẹ́kun gbogbo wa burúkú tá à ń ṣe fúnra wa yìí, ibi tá à ń lọ á tètè débẹ̀. Àwa gangan lògo adúláwọ̀, àwa gangan lògo adúláwọ̀. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ former president fún wa ká gbọ́. tó gbogbo àlámọ̀ play ẹ̀ kó lè bá a sí wa níyè. A kì í ṣe kan náà. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ l'Édùmarè dá wa sílé ayé. Ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ l'Édùmarè ló dá wa sílé ayé. A kì í ṣe kan náà. Àwọn pìtìkó torí mọ̀dàrú, torí èrò burúkú tó wà lọ́kàn wọn, òun ni wọ́n fi agídí so wá papọ̀. Òun ni wọ́n fi agídí so wá papọ̀. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ̀yin náà mọ̀ jù wá lọ. Gbogbo ìta ń sọ yìí ẹ mọ̀ jù wá lọ. Kì í ṣe ẹnu ara ti máa sọ. Àmọ́ àwa ń túbọ̀ ń tẹra mọ́, à ń túbọ̀ pariwo síta láti jẹ́ kí àwọn ìmọ̀ ẹ̀yìn wa tí ò tíì sí kó túbọ̀ sí jù bá a ṣe fẹ́ lọ. Òun ló fà á tá a fi ń jáde lé òkè o nígbàkigbà tá a fi ń sọ̀rọ̀ tá à ń sọ yìí. Torí tí a bá máa jáde nígbàkigbà lé òkè o tá à ń sọ̀rọ̀ tá à ń sọ yìí, bóyá iye àwọn èèyàn wa ó lè má sọ, ó lè má mọ̀ wípé oko ẹrú làwọn wà lórílẹ̀-èdè Nàìjíríà. Òun làwa fi ń jáde lóòrèkóòrè nígbàkigbà tá a fi ń ṣe awareness láti là wọn lójú, láti jẹ́ kí wọ́n sọ. Ẹ̀yin ọba wa, ẹ má dákun lásàrò tá à ń pa. Ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá la ní ìdí lọ́wọ́ tá a wà yìí, òun ló jẹ wá lógún. Àwọn kàńdá nínú ìrẹsì, ẹ má jẹ́ ká wo tiwọn. Àwa tá a dúró tán tá a fẹ́ kí ìran Yorùbá gba òmìnira, àwa ni ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká panu pọ̀. Wọn ò tó wa náà. Population àwọn tí ń jẹjẹkújẹ tí wọ́n ń tàràn Yorùbá fáwọn Fúlàní àtàwọn Haúsá, wọn ọ̀pọ̀ tó àwa tí a nífẹ̀ẹ́ ìran wa gangan. Wọn ọ̀pọ̀ tó wà. Kí ló wá ń ṣe wá? Kí ló wá ń dà wá láàmú? Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ former president tó sọ nípa Nàìjíríà. Ẹ bá wa ká lọ. Ẹ má gbàgbé láti bá wa pín ètò yìí kó lọ dáadáa. Ẹ bá wa like, ẹ bá wa love ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò mí lólùfẹ́ BMI TV pátápátá káàkiri àgbáláyé. Mo bẹ̀ yín ni mo wọ̀ yín ni. Ẹ ṣé gan ni. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region. The second one, and I quote, it is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not
materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit. This I credit to Sir Amadou Bello, former Premier of Northern Region. They thought, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is... Ṣé ẹ ti gbọ́ ẹ káàbọ̀ padà sórí ètò? Ẹ káàbọ̀ padà sórí ètò. Ṣé ẹ ti gbọ́ Nigeria unity is only intention of the British, àwọn Bìtìkó. Intention wọn ni kì í ṣe gbogbo pátá la ní intention láti sọ papọ̀. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin àgbààgbà nílẹ̀ káàárọ̀ oòjíire, ìṣọ̀kan gbogbo ọmọ Yorùbá ló jẹ wá lógún. Ìṣọ̀kan wa ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ jẹ́ kí a tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn bàbá wa emeritus Professor Banji Akíntóyè. Ẹ jẹ́ ká tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa Sunday Adéníyì ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ṣẹ́kọ́mọ̀ of Yorùbá land, àti gbogbo àwọn àgbààgbà tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́, tí wọ́n fẹ́ òmìnira lẹ̀ káàárọ̀ oòjíire. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn. Ìṣọ̀kan ọmọ Yorùbá, ìṣọ̀kan gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká wà unite, ká wà together, ká lè bá èdè tukọ̀ tá à ń tún yìí kó lè bá èdè ibi tí ń lọ. Abẹ́ gbogbo wa ni, arọ gbogbo wa ni, gbogbo ọmọ Yorùbá. Gbogbo arọ tá à ń pa yìí ó yé wa o, ó sì yé yín náà o. Ó yé wa, ó yé yín náà. Nàìjíríà, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, kò lè dáa mọ́. Àwọn olórí tí ń bọ́ sípò torí àpárá tiwọn ni wọ́n fi ń wà ńbẹ̀, ni wọ́n fi ń lọ ńbẹ̀. Wọn ò lọ torí àmẹ̀kúnnù, wọn ò lọ bẹ̀ torí ti gbogbo àwọn ọmọ Nàìjíríà o. Àpárá wọn ni wọ́n ń dùn, wọ́n fi ń sáré lọ bẹ̀ o. Àwa tí wọ́n wá ń gọ́fà, tí wọ́n fìyà jẹ tó bá débẹ̀ tán, àwa náà gangan ni ká tètè jí lójú oorun wa. Ká tètè jí lójú oorun wa, ká pè fún self-determination. Ẹ̀tọ́ wa ni kó lè kálukú ọmọ lọ́lọ́ ẹ̀. Àìṣe kan náà, àìṣe ẹ̀yà kan náà, ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ l'Èdùmàrè dá wa wá sílé ayé. A sì ní láti dá lórí orílẹ̀-èdè, torí orílẹ̀-èdè ńlá jẹ́ tẹ́lẹ̀. Orílẹ̀-èdè òun la jẹ́ tẹ́lẹ̀ gẹ́gẹ́ ọmọ Yorùbá. Káwọn Bìtìkó kó tó fi èrò burúkú wọn, kó tó fi èrò yẹn fi so wá papọ̀ láti jẹ́ kí àwọn Haúsá Fúlàní máa jẹ gàba lé wa lórí. Láti jẹ́ kí àwọn Fúlàní àti Haúsá kán máa jẹ gàba lé wa lórí. Nígbà tá a ti wá rí nísìn, láti rí i pé kọ́mọdé ò bàbá tàn yóò bá àròbá, àròbá sì ni bàbá àtàn. Gbogbo àti kan ẹsẹ̀ lóòótọ́ àti ìwàlẹ̀ ayé wọn tí bí wà wálé ayé. Àmọ́ nígbà tá a ti dé ayé nìsín, tá a ti rí sórí bí Nàìjíríà bí wọ́n ti dá Nàìjíríà kalẹ̀, abọ́lọ́jà fẹ́tọ̀ wa. Torí àgbègbè tó àlàáfíà, ìgbé ayé tó yẹ ká gbé gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àgbé lórí Nàìjíríà. Òun ló fa ọgbà owó táwọn pa síta ìgbésẹ̀ dandan ni.
ọmọ Yorùbá bọ́rọ̀ kó lóko ẹrú Nàìjíríà abọ́rọ̀ dádúró àtàn káàkiri àwa gangan ní ògo adúláwọ̀ àwa lògo adúláwọ̀ àwa lògo Áfíríkà bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ti fi wá yan gan kẹ́lẹ́ ìgbìmọ̀ ẹ̀kọ́ bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere tó bá fọ̀hún kẹ́ wọn wọ́n ti fi wá yan gan fún gbogbo ayé ìwé ẹ̀yà tá a jẹ́ ìwé èèyàn tá a jẹ́ lọ́dọ̀ ti fún wa ní ìmọ̀ tó fún wa lóye pẹ̀lú ìgbìmọ̀ ti dá wa gbà tó fún wa ní ìmọ̀ tó fún wa lóye tá a fi tàn káàkiri àgbálá ayé wọ́n ti fi wá yan gan kí ló wá ṣe ẹ̀yin tẹ́ ẹ dọ́pẹ́ ẹ̀ ń ṣe aṣojú bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tẹ́ ẹ̀ pé ayélujára Afẹ́nifẹ́re kí ló wá fà á ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ wá ń gbé tẹ́ ẹ̀ lè gbé tẹ́ ẹ̀ wá ń parọ́ pé bámbám lẹ yó ẹ̀ mọ̀ pé bí ń pọmọ Yorùbá mọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ gbogbo ayé àgbàgbà tẹ́ ẹ̀ pé ayélujára Afẹ́nifẹ́re kí ló dé ẹ̀ wà lọ síwájú lẹ Yorùbá mọ́ ìparun lẹ Yorùbá lẹ̀ wá ń lé àpótí ńlẹ̀ ń dùn ìgbésẹ̀ bàbá Awólọ́wọ̀ ń gbé láti máa jà fún mẹ̀kúnnù ẹ wá jà fún mẹ̀kúnnù mọ́ tó mẹ̀kúnnù ló wà lọ́kàn bàbá Awólọ́wọ̀ tí mẹ̀kúnnù bá sí lọ́kàn bàbá Awólọ́wọ̀ ni ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n dálẹ̀ tí wọ́n ṣe wọn ò ní í ṣe gbogbo àgbàgbà ìdẹ́gbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀ pé ẹsẹ̀ bàbá Awólọ́wọ̀ lẹ́ ń gbé tó gbé wọ́n lẹ pa fún wa ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ lẹ́yìn náà lọ ilé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí bàbá Awólọ́wọ̀ dálẹ̀ òun lẹ́ lọ bàbá Awólọ́wọ̀ kó lè bá fọ̀hún kẹ́ wọn ilé ìwòsàn ọ̀fẹ́ tí wọ́n dálẹ̀ tí gbogbo ọmọ Yorùbá ń jẹ àǹfààní ẹ̀ gbogbo alágbọ̀ bá àti ẹ̀fọ́jú ya gbọ̀ kí ló wá ń ṣẹ̀yìn àgbààgbà kí ló wá ń ṣe yín ẹ̀yin náà sì rí wípé omi èrú ló fi pilẹ̀ Nàìjíríà àwọn ìtẹ́sán àwọn bìdìkó ni kì í ṣe ìtẹ́sán wa ni wọ́n fi kíyèsí Nàìjíríà torí ọmọ káàrọ̀ òjìrè ni wá ọmọ Yorùbá ni wá gbogbo tá à ń sọ yìí à ń sọ láti máa fi ṣe àwa níyè ni láti jẹ́ ká mọ owó yẹn tá a jẹ́ gan-an ká padà sílé torí a ti sọ ilé nù gbogbo àwọn ọmọ káàrọ̀ òjìrè gbogbo àwọn ọmọ Yorùbá a ti sọ ilé nù ẹ jẹ́ ká padà sílé àwọn àlàsọ́nà ọ̀rọ̀ wáyé pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ ilé tá a sọnù ló fà á tójú wa fi rédèrèdè nu wá Nàìjíríà ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa àti gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀yin ọba wa ẹ̀yin kábíyèsí wa káàkiri ilẹ̀ Yorùbá ìṣọ̀kan yín ló jẹ wá lógún o ìṣọ̀kan yín òun la fẹ́ òun là ń pariwo fún yín ẹ tètè fìmọ̀ ṣọ̀kan bàbá wa emeritus Professor Banji Akíntóyè àwọn nìkan ò lè dá kínní yìí ṣe ìgbé bàbá Awólọ́wọ̀ ń gbé làwọn náà ń gbé wọn ò fẹ́ kí ìyà ó jẹ àwọn mẹ̀kúnnù mọ́ ni wọn ò fẹ́ kí wá Nàìjíríà ó ní àwọn mẹ̀kúnnù la mọ́ ni òun láwo tí wọ́n ń pa gbé dandan abọ́lọ̀ jàmùsẹ́ vitamination abọ́lọ̀ dàdúró lẹ́bọ̀ orílẹ̀-èdè òun làwọn náà fi gbégbé ayé tó dáa gẹ́gẹ́ bí ọmọ ológo tá a dáa jẹ́ àwa lọmọ ògo adúláwọ̀ ọmọ Yorùbá ni ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ tí bàbá sọ ẹ jẹ́ kí n play ká tún gbọ́ ọ̀rọ̀ tí táàmọ̀ gbọ́ ni torí tí a bá ń gbọ́ láfi mọ owó yẹn tí bàbá jẹ́ láfi mọ bí bàbá fi sí táwọn kan bá jẹ́ ń pa ọ́ fún yín pé wọ́n ní bàbá ń pa ẹ mọ̀ jẹ́ kó yín wọ́n pé bàbá ò parọ́ o bàbá wa emeritus Professor Banji Akíntóyè wọn ò pa irọ́ òdodo ọ̀rọ̀ ni wọ́n gbé dání
ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ gbé òun làwọn náà ń gbé. Wọn ò fẹ́ kí ìyà ó jẹ ìran Yorùbá mọ́ ni. Wọ́n fẹ́ ká kó lóko ẹrú wá Nàìjíríà. Ìyẹn ló wà lọ́kàn wọn. Eré yẹn sì ni wọ́n ti ń sá. Bàbá Elédùmarè yóò tún bá lọ ẹ̀mí yín. Àní wáyé tì báyìí ẹ̀mí yóò gùn fún wa. Ìmọ̀ràn ọ̀tá kò ní ṣẹlẹ̀ lórí. Ìmọ̀ràn níbí kò ní ṣẹlẹ̀ lórí. Bí ọ̀tá bá gbógun tó bá gbógbọ̀n, àgọ́ tí yín yóò dé ogun wọn káyìn. Yóò dé wọn káyìn lágbára Èdùmàrè. Bàbá wa Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣẹ́kọ́mọ̀ gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àgbáláyé. Ṣẹ́kọ́mọ̀ gbogbo ilẹ̀ Yorùbá àti káàkiri àgbáláyé. Bàbá akínyín ẹ̀mí yóò gùn fún wa. Àní wáyé tì báyìí ẹ kó wa jẹ̀pẹ́. Ìmọ̀ràn ọ̀tá kò ní ṣẹlẹ̀ lórí. Ìmọ̀ràn níbi ò ní ṣẹlẹ̀ lórí. Bí ọ̀tá bá gbógun tó bá gbógbọ̀n, àgọ́ tẹ̀yìn yóò dé ogun wọn káyìn. Àwọn ọ̀tá ò ní lẹ́yìn o. Wọn ò ní lẹ́yìn. Wọn ò ní ládùbọ̀tán ire lágbára Elédùmarè. Àti gbogbo àwa tá à ń tukọ̀ ilẹ̀ Yorùbá. Tá a fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró tá à ń pariwo lórí afẹ́fẹ́ látòrí Yorùbá World Media. Mo kí yín Dr. Sabi ẹ kú iṣẹ́ takuntakun. Bàbá mi mọ́ borí owó. Mo kí yín. Bàbá mi Fàtà Ògúnníbidó. Mo kí yín. Bàbá mi Àwòpọ̀ Ire. Mo kí yín. Ìyá mi Ìdákòwé. Mo kí yín. Kókókó ìyá mi Yorùbáwuyì. Mo kí yín. Gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tí wọ́n sọ̀rọ̀ nípa self-determination pátápátá ni mo kí. Mo kí àwa Yorùbá home based media náà. Mo kí wa, mo yìn wá. A kú iṣẹ́ takuntakun, a kú ìfẹ́, a kú ìfọmọnìyàn ṣe. Elédùmarè kò ní fẹ́ nìkan wálẹ̀. Bàbá mi lẹ́kìtì mo kí yín. Ìyá mi Létíké mo kí yín. Ọmọ Lúkà mo kí yín. Òméyọ̀ the youth leader himself. Must be ìyá mi aláṣeyọrí. Bàbá mi gbogbo ọlá mo kí gbogbo ẹ̀yin tí ìrántí dárúkọ. Mo kí yín. Ẹ kú ìfẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe. Elédùmarè kò ní gbóhùn lẹ́nu wa. Elédùmarè kò ṣe kí ni kò ní gbóhùn lẹ́nu wa. Lágbára Èdùmarè kò ní gbóhùn lẹ́nu wa o. Ẹ jẹ́ ká túbọ̀ tẹra mọ́ ìrìn àjò yìí. Ká túbọ̀ tẹra mọ́, ká túbọ̀ polongo. Ká jẹ́ kí àwọn ìjọba Nàìjíríà mọ̀ pé nǹkan tá a fẹ́ la fẹ́. Nǹkan tá a kọ́ akọ ni. Àwọn ọmọ Yorùbá nǹkan tá a fẹ́ ni orílẹ̀-èdè Yorùbá. Gbogbo àwọn ọmọ Yorùbá nǹkan tá a fẹ́ ni self-determination. A fẹ́ wá Nàìjíríà mọ́. Ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ bàbá fún wa ká gbọ́. Ẹ má gbàgbé láti bá mi like ètò yìí, láti bá mi love ẹ̀. Ẹ ti bá mi subscribe tó YouTube mi. Mo bẹ̀ yín ni mo rọ̀ yín ni gbogbo àwọn ọmọ káàrọ̀ òjíire àti gbogbo ẹni olùfẹ́ BME TV káàkiri àgbáláyé. Ẹ bá mi subscribe tó YouTube mi. Ọ̀nà kan tó tẹ́lẹ̀ gbà fi ràn mí lọ́nà nìyẹn. Ọ̀nà kan tẹ́lẹ̀ gbà tẹ́lẹ̀ fi fẹ́ràn sí mi. Iná ní pé tẹ́lẹ̀ bá mi subscribe tó YouTube channel mi. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that.
But That's the truth. But anyway, The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. well, Prof, you were a strong And member. you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, She has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof. And we think it is criminal. Prof, you And so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you were a strong But you member. cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you were a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms, and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Well, Prof,
Let me ask you this. Self-determination that you recommend. You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it, don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria, and their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria. Ẹ káàbọ̀ padà sórí ètò tí ẹ ti fi tá a wá gbọ́ ṣáà ti fi tá a wá gbọ́ bàbá tinútẹ̀yìn ni wọ́n fi ń jà fún wa tinútẹ̀yìn ni wọ́n fi ń jà fún ìran ọmọ aládé kí ló wá dé tá a ní fìmọ̀tàn pẹ̀lú wọn ẹ táwọn kóòtù wa máa bà wọ́n jẹ́ ẹ àtọ̀ wa máa gbọ́ táwọn ètò máa ń sọ. Ẹ̀yin náà wo àlàyé ẹ wo tí wọ́n sọ jáde lẹ́nu ṣé ọ̀rọ̀ tí bàbá sọ yìí ṣé ọ̀rọ̀ ẹni tí yóò fẹ́ ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni wọ́n sọ ni àbí ọ̀rọ̀ ẹni tí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe fún ọ̀rọ̀ self-determination tí wọ́n ń jà lé wa lórí kí ló wá ń ṣe wá táwọn kan á máa sọ̀rọ̀ wọn láburú táàtò àmọ́ gbè lẹ́yìn àwọn onítọ̀hún tó dáa jẹ́ ká ronú ìjà Gbogbo Òmó Yorùbá ni bàbá ń jà gbogbo ẹbí táwọn agbọ́wọ̀ tí bàbá sọ gbogbo lábẹ́ tí kíni láfi táwọn agbọ́wọ̀ tí bàbá sọ kí ló wá ń ṣe àwọn ọ̀dọ́ tá à ní fi ìmọ̀ sọ̀rọ̀ pẹ̀lú wọn kí ló ń ṣe wá ẹ jẹ́ ká gbàgbé ọ̀tẹ̀. Ìṣọ̀kan la fẹ́ unity òun ló dára kájọ fi ìmọ̀ ṣọ̀kan ló dára tá a bá wà unite tá a fi ìmọ̀ ṣọ̀kan èròǹgbà wa ló tètè wá sí ìmúṣẹ gbogbo àwọn káàrọ̀ òjìrè nílé lóko àti lẹ́yìn odi níbikíbi tá a bá wà. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ìlú wa ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ìran wa ìyà tí ń jẹ wá ti pọ̀ jù nínú Nàìjíríà ìyà tí ń jẹ wá ó ti pọ̀ jù nínú wa Nàìjíríà ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká ètè gbára wa lẹ̀ ẹ má jẹ́ káwọn olóṣèlú ó fi ẹnu dúdú wọn kó fi tàn wá mọ́. Ẹ má jẹ́ kí wọ́n fẹ́ dúdú wọn fi tàn wá mọ́ wọn ò lọ́bẹ̀ torí tiwa àpótí wọn eré àpótí wọn ni wọ́n ń sá àwa tí wọ́n á fìyà jẹ ni káwé kọ kájí lójú oorun wa ká má jẹ́ kí wọ́n fìyà jẹ wá mọ́ ká ètè gbára wa lẹ̀ kàmpé kan náà ni wọ́n mú wá láti wá wọn pariwo fún ọ láti kò bá tó àwọn fún aná àwọn fún alómi àwọn fún nìkan àwọn fún gbogbo bàbá sásùn tí wọ́n bá padà débẹ̀ tán gbogbo promise yẹn wọn ò ní padà sí kẹ̀mọ́ kí ló wá ń ṣe wá tà ní ronú kí ló ń dà wá láàmú gbogbo ọmọ Yorùbá a kì í ṣe wé anybody ọmọ aládé ni wá ọmọ aláṣọ òbọlọmọ wàkísà bẹ́ẹ̀ ni ọmọ léegun ọmọ ẹlẹ́ran wọ̀ bọ́lọmọ jẹ́ẹ́gún bọ́lọmọ jẹ́ẹ́gún gbogbo ẹ̀yin àgbààgbà gbogbo ẹ̀yin ọba wa
látò bàbá wa kábíyèsí Ọ̀jájá abẹ́yìn ni àrò yín ni ẹ bá wa pariwo àwọn ẹ bá wa ké pé àwọn ọba tó kù ẹ fi ọwọ́ sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọba tó kù kẹ́ ẹ lè gbà wá kó lóko ẹrú tó àwa lẹ́jọba lé lórí o ẹ ìjọba lé Haúsá lórí o bẹ́ẹ̀ ni ìjọba lé Ìgbò lórí o àwọn ọmọ káàró òjíire lẹ́jọba lé lórí òun là fi ń pariwo fún yín kábíyèsí wa ẹ̀mí yóò gùn fún wa o ẹ pẹ́ lórí ìtẹ́ àṣọ ti pẹ́ lẹ́nu kan yẹn kéṣe ẹ bá èdè wọn àkànṣe sí i àfẹ́ Nàìjíríà mọ́ Yorùbá nìsan la fẹ́ orílẹ̀-èdè Yorùbá òun ló jẹ wá lógún wà Nàìjíríà ò jẹ wá lógún mọ́ tó wà Nàìjíríà ti gbàbọ̀dé fún wa ó di fèèlì wa kò fún wa nìkan tá a fẹ́ kò fún wa lọ́kàn balẹ̀ ojoojúmọ́ ni wọ́n ń pa àwọn èèyàn wa ojoojúmọ́ ni wọ́n ń já àwọn èèyàn wa gbé ojoojúmọ́ ni wọ́n lè káwọn bàbá wọ́n rí oko dá mọ́ ojoojúmọ́ ni wọ́n lè káwọn ìyá wa rí oko dá mọ́ ó jẹ wá wọ́n nílùú gààrí tó jẹ́ pé ó tún jẹ́ oúnjẹ àwọn mẹ̀kúnnù òun náà tún gbówó lórí ọjọ́ òlà fẹsẹ̀ gbélé ìdá ta ló fẹ́ gba ìjọba Nàìjíríà tó wà dọ́kun ó tún Nàìjíríà ṣe ẹ má jẹ́ ká parọ́ fún wa ẹ̀tàn ló wà ń bẹ́ẹ̀ irọ́ ń parọ́ fún wọn ní gbogbo wọn. ẹ jẹ́ kí n play orin káfíńkájé tó ń lẹ̀ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ẹni tẹ́ ẹ darapọ̀ wá lórí ètò ẹ ṣé gan ni Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀ èròǹgbà wa Elédùmarè ló jẹ́ kó wá sí ìmúṣẹ orí tẹ̀ fi wó mi ojú náà ní fọ́ o bẹ́ẹ̀ sì ni etí tẹ̀ fi ń gbọ́ mi etí náà ò ní di ọwọ́ tẹ̀ fi bá mi subscribe lórí YouTube mi tẹ̀ fi bá mi like ètò yìí tẹ̀ fi bá mi love ẹ̀ mọ̀ ní fọwọ́ náà gbọ́mọ sí ẹ̀ láti ẹ̀ Èdùmàrè ẹ ṣé gan ni mo mọ̀ lóore. Unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan àpájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà àdé kájọ fìmọ̀ ṣọ̀kan unity ló dára kájọ fìmọ̀ ṣọ̀kan àpájọwọ́ la fi sọ́yà ẹnìkan ìjà àdé. àyírí pọ̀wọ́ mẹ́jọ mítà pọ̀ fúlà lọ́jọ́ mẹ́jọ níyà òṣùṣù ọ̀wọ̀ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ kájọ bínú kan bára wa lò lóòótọ́ ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó àjẹrà. àyírí pọ̀wọ́ mẹ́jọ Mr. Popular o lọ́jọ́ mẹ́jọ níyà o òṣùṣù ọ̀wọ̀ ṣóun ló lè gbálẹ̀ mọ́. Àwọn ọmọ Yorùbá kó tún òjì rẹ̀ o kájọ bínú kan bára wa lò lóòótọ́ ìmọ̀ wa tó ṣọ̀kan la fi ń kó àjẹrà. Ògiri òlànúlẹ̀ láìpọ̀ rẹ̀bà o. Aláǹpà nílé ààyè wọ̀bẹ̀. Àwọn ọmọ kóòtù òjìrè o. Ìbáwọ́sowọ́pọ̀ sóhun mà ló yẹ wá. Káyé torí àtẹnujẹ kára wa lọ́pọ̀. Àwọn nílé ríra tó bá padà wá dọ̀. Táwa gbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Tábàgbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Tábàgbẹ̀rú láyé ló máa sọ̀rọ̀ àjọbí. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Àwọn Yorùbá nation bí wá ní ìfàmìfà. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwa náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn fún ni lóko ọ̀pẹ̀rú. Ó ṣe Yorùbá kó ṣe Yorùbá. Ọ̀rọ̀ Yorùbá nation kí wá ní ìfàmìfà o. Yorùbá nation ó yẹ kó lè múlẹ̀ ni. Àwọn náà ló máa padà wúlò fún ìṣọ̀kan ọmọ Yorùbá ló fi lè rákùn. Òun ló lè yọ wá kúrò lóko àwọn ẹrú. Oko ẹrú àwọn ẹ̀dá amúnisìn fún ni lóko ọ̀pẹ̀rú. Yorùbá nation ó ní láti wáyé ohun tó wá gbàgbà máa fún.
Yòrúbà nation, ó ní láti wáyé kó tó wá pàlà máa fún. Fúlàní pa wá, wọ́n rẹ̀ wá. Àkàkà nínú gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó lẹ́nu. Òwe Yorùbá kan máa ló sọ pé a ò kí n kéré ní nǹkan ẹni. Orí ilẹ̀ bàbá wa Fúlàní yàn á jẹ. Olùkọ́ bá kókó ẹ̀ láyé lẹ́yìn jẹ́. Ìlànà àkómálù wọnú òkú. Olùkọ́ bá tún ní kó sọ̀rọ̀. Gbogbo pẹ́tàn tó láwọn Fúlàní dúró. Àìmọye ọmọ Yorùbá ni wọ́n ti kidnap. Àwọn Fúlàní yìí yan kidnap fún. Mélòó la fẹ́ kà léyàn nípele o. Ibi tàbádé iná ò ní láti tó gẹ́. Ọmọ Yorùbá wa ẹ jẹ́ ká so ọ̀pọ̀ o. Ìyàjẹ̀wádé o kò ní láti tó gẹ́. Ẹni bá ló mọ̀ ká fi ṣírò ara wa o. Ọmọ Yorùbá wa jẹ́ ká ronú o. Yorùbá nation, ó ní láti wáyé kó tó bá pàlà máa fún. Lórí bá ṣe tán tí yóò pẹ̀lú àwọn àgbẹ̀ ìpàdéwò rẹ̀. Ìgbà tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé. Táwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàgbọ́dọ̀ owó bàbá dá mi yọ. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Lórí bá ṣe tán tí yóò pẹ̀lú àgbẹ̀ ìpàdéwò rẹ̀. Ìyá tí ó bá jẹ́ ká ọmọ Yorùbá gbé. Àwọn alálẹ̀ nílẹ̀ Yorùbá. Ìyàgbọ́dọ̀ owó bàbá dá mi yọ. Lórúkọ yàtọ̀ àwọn ọmọ Yorùbá. Wọ́n jẹ́ ìgboro owó bàbá dá mi yọ. Ó tilẹ̀kùn mọ́rí tán tó mara ẹ̀ lẹ́rù. Arógun wọ́n ti dìyà kọni lójú ogun. Wọ́n jẹ́ ìgboro owó bàbá dá mi yọ. Ó tilẹ̀kùn mọ́rí tán tó mara ẹ̀ lẹ́rù. Arógun wọ́n ti dìyà kọni lójú ogun. Ọmọ Adóyẹmọ Sunday Igboho. Ẹni èèmọ̀ ẹni bí èèmọ̀. Ìyànkan tó ní ètò mara ẹ̀ lẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Ọjà olókì bá jọ kí n jẹ. Ẹni wá di ìdá èyí tó ń wá. Ọmọ Adóyẹmọ Sunday Igboho. Ẹni èèmọ̀ ẹni bí èèmọ̀. Ìyànkan tó ní ètò mara ẹ̀ lẹ́rù o. Ẹ̀rù jẹjẹ ní gbogbo ẹlẹ́kílẹ̀ o. Ọjà olókì bá jọ kí n jẹ. Ẹni wá di ìdá èyí tó ń wá. Ẹni fojú di Sunday ó fojú di kú. Ẹ jẹ́ kó mọ̀ jẹ́. Bó ṣàbẹ̀rù táyé pé ìjọsìn ni. Òkè ńlá tẹ́lẹ̀ kankan ò létí. Àkàndá ìran táyé ń bọ̀ nígboro. Arógun dáadé ní Sunday Igboho. Yòókù òògùn fìdíò. Kò ṣe borí sọ àpáta ńlá màá ní. Ní alóhùn níwèé kò lè ní tọ́kòrò. Èèyàn lè dúdé wájú ìgboro. Tó bá fojú sàkòrò kí alóhùn máa rọ. Arógun dáadé ní Sunday Igboho. Yòókù òògùn fìdíò. Kò lè borí sọ àpáta ńlá màá ní. Ní alóhùn níwèé kò lè ní tọ́kòrò. Èèyàn lè dúdé wájú ìgboro. Tó bá fojú sàkòrò kí alóhùn máa rọ. Àṣebó ṣe ń ṣe Sunday Igboho. Àlọ́bàlọ́ àbọ́lá àti bọ̀dọ̀dọ̀. Àwa ọmọ kárọ̀ ìdílé o. Ìfọwọ́sowọ́pọ̀ sọ ohun àlọ́yẹwà. Gbogbo àwọn tó ń gbẹ̀yìn lọ́wọ́ jẹ́. Ọmọ Adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá. Ẹ kọ̀ntínú wọn máa padà lẹ́yìn o. Àṣebó ṣe ń ṣe Sunday Igboho. Àlọ́bàlọ́ àbọ́lá àti bọ̀dọ̀dọ̀. Àwa ọmọ kárọ̀ ìdílé o. Ìfọwọ́sowọ́pọ̀ sọ ohun àlọ́yẹwà. Gbogbo àwọn tó ń gbẹ̀yìn lọ́wọ́ jẹ́. Ọmọ Adéyẹmọ àtàwọn ọmọ Yorùbá. Ẹ kọ̀ntínú wọn máa padà lẹ́yìn o. Ọlọ́run ló yan Sunday Igboho.
Olúkọ̀yà báwọn ọmọ Yorùbá àti báwọn alálẹ̀ kankan òsùn. Tóde ìgboro bá ṣe bẹ́ẹ̀ tóbi ọwọ́, àbí táwọn alálẹ̀ bá padà bínú. Bí abẹ̀rẹ̀ la máa bẹ́nu tọ́ ẹ̀ra o, a ó jẹ́ ṣéde ní àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ló yàn Sunday, owó bàbá Ádámù lórúkọ̀yà fọmọ Yorùbá. Lórúkọ̀yà fọmọ Yorùbá. Lórúkọ̀yà fọmọ Yorùbá. Lórúkọ̀yà fọmọ Yorùbá. Ó ṣe jẹ́lẹ̀ kò ní ẹ̀mí sápọ̀ kó lọ máa lajà fún ilé tó. Àlọ́ Ọlọ́run ló yàn Sunday. Lórúkọ̀yà fọmọ Yorùbá. Àtàwọn ọmọ Òdùwà o. Ìfọwọ́sowọ́pọ̀ lórí wa kí kò tó ń kọ́ ẹ́. Gbogbo àwọn ọmọ Òdùwà pàtó. Gbogbo ìlọ́ba nílẹ̀ Òdùwà o. Ẹ̀tọ́ yìí ọlọ́mọ ẹ̀ mọ̀ sùn. Ẹ dákun ẹ sọ ọ̀pọ̀ tí ìgbòho mi Sunday yọ lọ́pẹ́. Ẹ ṣàánú ọmọ Òdùwà o. Òdùwà nation yẹn ti gbogbo wa náà ni o. Ipò kébì èkó ọmọ Òdùwà o. Àwọn ọmọ káàárọ̀ yìí. Ẹyẹ òkè bí ẹ̀rẹ̀. Jáde wálé Òdùwà gidi gan. Sínú Fúlàní pọ̀pọ̀ lébi kòkè ìyá wa o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, ká jíjọ jíjà ń para o. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, ká jíjọ jà fẹ́tọ̀ wa o. Ọlọ́run bá lè fún àṣẹ tí Yorùbá nation yà o. Bábí wáyé yọmọ Olúwa tí bọ́ ló pẹ̀lú nìyẹn o. Ọmọ Olúwa lápapọ̀ o, ẹ jẹ́ ká ronú o. Ọlọ́run ló yàn Sunday, ó bàbá Ádámù ìyá fọmọ Yorùbá. Olùkọ́yà fọmọ Yorùbá o. Olùkọ́yà fọmọ Yorùbá. Olùkọ́yà fọmọ Yorùbá. Ìbà fọ́lọ̀ tó ní mí, ìlà fún gbogbo àwọn àgbàlá. Ọ̀lẹ́dígbọ́ yẹn o. Gbogbo ẹni tẹ́ bá padà wá wo ètò tí mo ṣe, mo bẹ̀ yín ni mo wọ̀ yín ni. Ẹ bá wa pín ètò ìkọlọ dáadáa. Wọ́n bá ọ̀tá ní ká mú wá etíbọ̀ ọgbẹ̀rún ọmọ káàrọ̀ òjìrè náà lélẹ́yìí. Kò ní jù báyìí náà lọ. Ẹ ṣé gan ni gbogbo ẹni olùfẹ́ mi. Gbogbo ẹni olùfẹ́ BME TV pátápátá káàkiri àgbáńlá ayé. Ẹ ṣé tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ náà sí mi. Tẹ́ ẹ bá mi láìkì ètò mi. Tẹ́ ẹ bá mi kọ́mẹ́ǹtì. Kò sẹ́ni tí ó lè rìn. Kò sí bá ti lè rìn tó sọ́rí. Kò sí bá ti lè rìn tó rẹ mọ́ mi. Ibi tí wọ́n bá ti ṣe àṣìṣe kọ̀ọ̀kan. Ẹ pè mí ṣàkíyèsí. Kí ni bàtún bẹ́ẹ̀ sí? Ẹ ṣé gan ni. Kọ́kọ́ lásán àti káfí kásẹ̀ ètò ńlẹ̀. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. She said,
kàn sínú ìlú ẹni bẹ́ẹ̀ ọtún ṣẹ̀gẹ̀ṣẹ̀ fẹ́ẹ̀nì lóyún ẹ̀bí ọ̀nà àkọ́kọ́ inú ìyá òun ni ilé tó kọ́kọ́ gbé ayé òní fi lé ẹni ẹ lára ọ̀nà ìkejì abẹ́ ìyá ẹ̀ lọ́nà tó kọ́kọ́ rìn ayé òní dọ̀nà ẹrú ọ̀nà ìkẹta àtọ́mí àtẹ̀jẹ̀ ló bá wáyé omi ara ẹja rẹ kò ní gbòdì mọ́ ẹ ọ̀nà ìkẹrin tíbi tirẹ̀ ló bá wáyé ayé òní fi bí ẹ dì ẹ́ ọ̀nà ìkarùn ọmú ìyá ẹ̀ ló jẹ tó kọ́kọ́ jẹ ayé òní fóúnjẹ dì ẹ́ ọ̀nà ìkẹfà ẹ̀yìn ìyá lòkè tó kọ́kọ́ gùn òkè ìṣòro tó wà níwájú òdì pẹ̀tẹ́lẹ̀ lónìí ọ̀nà ìkeje orúkọ tó sọ ẹ́ lọ́jọ́ kẹjọ ayé òní fi dì ẹ́ tàbá rí ẹnikẹ́ni tó dúró sí ọ̀nà kan nínú ọ̀nà méjèèje tó fi ń ní ẹ́ lára Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ tú ẹ sílẹ̀ lónìí wọ́n tú ẹ sílẹ̀ lónìí Ọ̀ṣun ṣẹ̀gẹ̀ṣẹ̀ tú ẹ sílẹ̀ lónìí torí mo kirikiri mi ò rí bí wọ́n ń gbé ta eégún mo rìnrìn mi ò rí bí wọ́n ń gbé ta òrìṣà lọ́jà Èjìgbò mẹ́kùn mo sáré mi ò rí bí wọ́n ń gbé ta orí lóde ayé adíáfọ́ àgbẹ̀yìnlẹ̀ lọ́jọ́ tó lò fẹ́ lọ rè yan orílẹ̀-èdè Olódùmarè ẹbọ làwọn ní kó máa ṣe ìjágbébọ̀bẹ̀ orúbọ ẹbọ rẹ̀ fi ẹbọ rẹ̀ jà wọ́n ní ìjà orí tí mo yàn ó dórí rẹ orí tí mo yàn ó dórí ọgbọ́ orí tí mo yàn ó dórí atọ́ ó ní àkìngbọ́kú ọkọ́ ó ní àkìngbọ́kú àdá ó ní àkìngbọ́kú Olódùmarè ó ní ànígbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ mi àwọn ìgbọ́kú ẹlẹ́mọ̀ṣọ́ ẹnì kọ̀ọ̀kan tó bá pọ̀ ọkùnrin ni ẹ mo tú ẹ sílẹ̀ lónìí tó bá pọ̀ obìnrin ni ẹ mo tú ẹ sílẹ̀ lónìí àwọn ìjórúkọ wa lọ́gbà ẹ̀wọ̀n àwọn ìjórúkọ wa nílé ẹjọ́ àwọn ìjórúkọ wa alágọ̀ ọlọ́pàá láṣẹ Ifá láṣẹ Ìkin láṣẹ Òdùsọ̀ orúkọ tèmi ni Fálayọ̀ Adé yèyá wúrelà ọmọ arífálájogún ó ti dìgbà kan náà. Kọjá farada síbẹ̀ nílẹ̀ dìbò pé ká fọkàn balẹ̀ ìsọwọ́dé bí fi pa wá ó lágbára kó ṣe sọ gàrí dágbójú ìyẹn náà wọn kò ṣe